Matiu orí kẹwàá. Nígbà tí ó sì pe àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ 12 sí ọ̀dọ̀, ó fi agbára fún wọn lórí àwọn ẹ̀mí àìmọ́ láti máa lé wọn jáde àti láti ṣe ìwòsàn gbogbo àrùn àti gbogbo àìsàn. Orúkọ àwọn àpọ́sítélì 12 náà nìwọ̀nyí. Èyí èkíní ni Símónì ẹni tí a ń pè ní Pétérù, àti Áńdérù arákùnrin rẹ̀, Jákọ́bù ọmọ Sébédè, àti Jòhánù arákùnrin rẹ̀, Fílípì, àti Bátólómíù, Tọ́másì, àti Mátíù tí ń ṣe agbowó òde, Jákọ́bù ọmọ Alféù, àti Lébéù ẹni tí a sì ń pè ní Tádéù, Símónì ará Kánà, àti Júdásì Ìsíkáríọ́tù ẹni tí ó fi hàn. Àwọn 12 wọ̀nyí ni Jésù rán lọ, ó sì pàṣẹ fún wọn pé, ẹ má ṣe lọ sí ọ̀nà àwọn kèfèrí, ẹ má sì ṣe wọ inú ìlú àwọn Samaria, ṣùgbọ́n ẹ kúkú tọ̀ àwọn àgùntàn ilé Ísírẹ́lì tí ó nù lọ. Bí ẹ̀yin ti ń lọ, ẹ máa wàásù wípé ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀. Ẹ máa ṣe dídára fún àwọn olókùnrùn, ẹ sọ àwọn adẹ́tẹ̀ di mímọ́, ẹ sì jí àwọn òkú dìde, kí ẹ sì máa lé àwọn ẹ̀mí èṣù jáde. Ọ̀fẹ́ ni ẹ̀yin gbà, ọ̀fẹ́ ni kí ẹ fi fún ni. Ẹ má ṣe pèsè wúrà tàbí fàdákà tàbí idẹ sínú àsùnwọ̀n yín, tàbí àpò fún àjò yín. Kí ẹ má ṣe mú ẹ̀wù méjì tàbí bàtà tàbí ọ̀pá. Oúnjẹ oníṣẹ́ yẹ fún ìlúkìlú tàbí ìletòkíletò tí ẹ̀yin bá wọ̀. Ẹ wá ẹni tí ó bá yẹ níbẹ̀ rí, níbẹ̀ ni kí ẹ sì gbé títí ẹ̀yin yóò fi kúrò níbẹ̀. Nígbà tí ẹ̀yin bá sì wọ ilé kan, ẹ kí i. Bí ilé náà bá sì yẹ, kí àlàáfíà yín kí ó bà sórí rẹ̀. Ṣùgbọ́n bí kò bá yẹ, kí àlàáfíà yín kó padà sọ́dọ̀ yín. Ẹnikẹ́ni tí kò bá sì gbà yín, tí kò sì gbọ́ ọ̀rọ̀ yín, nígbà tí ẹ̀yin bá jáde kúrò ní ilé náà tàbí ní ìlú náà, ẹ gbọ̀n ekuru ẹsẹ̀ yín sílẹ̀. Lóòótọ́ ni mo wí fún yín, yóò sàn fún ilẹ̀ Sódómù àti Gòmórà ní ọjọ́ ìdájọ́ ju fún ìlú náà lọ. Wò ó, mo rán yín lọ gẹ́gẹ́ bí àgùntàn sáàárín ìkookò. Nítorí náà kí ẹ̀yin kí ó gbọ́n bí ejò, kí ẹ sì ṣe oníwà tútù bí àdàbà. Ṣùgbọ́n ẹ ṣọ́ra lọ́dọ̀ ènìyàn, nítorí wọn ó fi yín lé àjọ ìgbìmọ̀ lọ́wọ́, wọn ó sì nà yín nínú sínágọ́gù wọn. A ó sì mú yín lọ síwájú àwọn baálẹ̀ àti àwọn ọba nítorí orúkọ mi, fún ẹ̀rí sí wọn àti sí àwọn kèfèrí. Nígbà tí wọ́n bá sì fi yín lé wọn lọ́wọ́, ẹ má ṣe ṣàníyàn pé báwo tàbí kí ni ẹ̀yin yóò wí, nítorí a ó fi ohun tí ẹ̀yin yóò wí fún yín ní wákàtí kan náà. Nítorí pé kì í ṣe ẹ̀yin ni ó ń sọ, ṣùgbọ́n ẹ̀mí Bàbá yín ní ń sọ nínú yín. Arákùnrin yóò sì fi arákùnrin rẹ̀ fún pípa, àti bàbá yóò sì fi ọmọ rẹ̀ fún pípa. Àwọn ọmọ yóò sì dìde sí àwọn òbí wọn, wọn ó sì mú kí a pa wọ́n. Gbogbo ènìyàn yóò sì kórìíra yín nítorí orúkọ mi. Ṣùgbọ́n ẹni tí ó bá forí tì í títí dé òpin, òun náà ni a ó gbàlà. Ṣùgbọ́n nígbà tí wọ́n bá ṣe inúnibíni sí yín ní ìlú yìí, ẹ sá lọ sí òmíràn. Lóòótọ́ ni mo ṣàwí fún yín, ẹ̀yin kì yóò lè rékọjá gbogbo ìlú Ísírẹ́lì tán títí ọmọ ènìyàn yóò fi dé. Ọmọ ẹ̀yìn kì í ju olùkọ́ rẹ̀ lọ, bẹ́ẹ̀ ni ọmọ ọ̀dọ̀ ẹni kì í ju olúwa rẹ̀ lọ. Ó tó fún ọmọ ẹ̀yìn kí ó dàbí olùkọ́ rẹ̀, àti ọmọ ọ̀dọ̀ kí ó dàbí olúwa rẹ̀. Bí wọ́n bá pe baálé ilé ní Béésébúbù, mélòó mélòó ni àwọn ará ilé rẹ̀? Nítorí náà ẹ má fòyà wọn, nítorí kò sí ohun tí a bò tí kì yóò farahàn, àti èyí tí ó farasin tí a kì yóò mọ̀. Ohun tí mo bá wí fún yín ní òkùnkùn, òun ni kí ẹ̀yin kí ó sọ ní ìmọ́lẹ̀, àti èyí tí ẹ̀yin gbọ́ sí etí yín ni kí ẹ kéde rẹ̀ lórí ilé. Ẹ má fòyà àwọn ẹni tí ń pa ara,
ṣùgbọ́n tí wọn kò lè pa ọkàn. Ṣùgbọ́n ẹ kúkú fòyà ẹni tí ó lè pa ara àti ọkàn run ní ọ̀run àpáàdì. Ológoṣẹ́ méjì kí à ń tà ní owó idẹ kékeré kan. Bẹ́ẹ̀ ni kò sí ọ̀kan nínú wọn tí yóò ṣubú sílẹ̀ lẹ́yìn bàbá yín. Ṣùgbọ́n gbogbo irun orí yín ni a kà pé ṣánṣán. Nítorí náà ẹ má fòyà, ẹ̀yin ní iye lórí ju ọ̀pọ̀ ológoṣẹ́ lọ. Nítorí náà ẹnikẹ́ni tí ó bá jẹ́wọ́ mi níwájú ènìyàn, òun ni èmi yóò jẹ́wọ́ pẹ̀lú níwájú bàbá mi tí ń bẹ ní ọ̀run. Ṣùgbọ́n bí ẹnìkan bá sì sẹ́ mi níwájú ènìyàn, òun náà ni èmi yóò sẹ́ pẹ̀lú níwájú bàbá mi tí ń bẹ ní ọ̀run. Ẹ má ṣe rò pé èmi wá rán àlàáfíà sí ayé. Èmi kò wá rán àlàáfíà bí kò ṣe idà. Mo wá láti ya ọmọkùnrin ní ipá sí bàbá rẹ̀, àti ọmọbìnrin ní ipá sí ìyá rẹ̀, àti aya ọmọ sí ìyá ọkọ rẹ̀. Àwọn ará ilé ènìyàn sì ni ọ̀tá rẹ̀. Ẹni tí ó bá fẹ́ bàbá tàbí ìyá jù mí lọ kò yẹ ní tèmi. Ẹni tí ó bá sì fẹ́ ọmọkùnrin tàbí ọmọbìnrin jù mí lọ kò sì yẹ ní tèmi. Ẹni tí kò bá sì gbé àgbélébù rẹ̀ kí ó sì máa tọ̀ mí lẹ́yìn kò yẹ ní tèmi. Ẹni tí ó bá rí ẹ̀mí rẹ̀ yóò sọ ọ́ nù. Ẹni tí ó bá sì sọ ẹ̀mí rẹ̀ nù nítorí mi, òun ni yóò sì rí i. Ẹni tí ó bá gbà yín, ó gbà mí. Ẹni tí ó bá sì gbà mí, ó gba ẹni tí ó rán mi. Ẹni tí ó bá gba wòlíì ní orúkọ wòlíì yóò jẹ èrè wòlíì. Ẹni tí ó bá sì gba olódodo ní orúkọ olódodo yóò jẹ èrè olódodo. Ẹnikẹ́ni tí ó bá fi kìkì ago omi tútù kan fún ọ̀kan nínú àwọn onírẹ̀lẹ̀ wọ̀nyí mu nítorí orúkọ ọmọ ẹ̀yìn, lóòótọ́ ni mo wí fún yín, kì yóò pàdánù èrè rẹ̀.